nígbà tí wọ́n fi tulẹ̀ lẹ̀ yìí ìran 6 níjọba ńlẹ̀ yìí kó tó di wípé wọ́n túran kan dànù wọ́n tó kù ìran 5. bí gúnugún bá bà lóru yìí ojú àtólé ojú àtóko. a ti kò jẹ́ mo lọ́sà lọ ó kú bàbá ńlá bá bẹ́ẹ̀ lè tí ó bọ̀. ó dá mi lójú pé o ti lọ́gbọ́n ta. èmi dé lajà. bẹ́ẹ̀ni. òjò ń payọ̀ òrí yọ̀ òrí gbàgbé pé tóun bá dé yọ̀ yọ̀. àti yín àdá aláyé báyìí náà wàá jẹ́ ìnáwó ni ẹ kọ́ rí ibú lọ́jọ́. torí súnmọ́ mi níbí torí ìsúnmọ́ ni làhámọ̀ sí ẹni. èmi ní ìsìn ní ìwọ àti àwọn elégbè rẹ ẹlẹ́wà ṣeré fún wa ní ìsìn. sáwa ayé ṣe ríre sọ ń pè yẹn báyìí. tó bá jẹ́ ohun tí ó fi lọ́kàn balẹ̀ pé àrẹ̀mú fòun ṣàyà ni ká sì ṣègbéyàwó abẹ́ mi lótú. ọba fẹ́ràn rẹ pọ̀ ẹ máa ń jọ̀rọ̀ rẹ lẹ́nu. láàrin ọdún 5 tó bá òun ò bá lárẹ̀ mọ́ kí ní ṣẹlẹ̀ sí. èyí tó túmọ̀ sí pé òun náà lẹ́tọ̀ọ́ àtijọba. wọ́n ní pàjẹ́ balẹ̀rù kò sí kú tí ó pàgbàlagbà tá a dé bá kú lórí ẹ̀ ń bẹ̀. tá a bá retí ẹ̀ fún ìtàdógún tá a bá rí àwa náà fẹsẹ̀ kan náà. ẹlẹ́dàá rẹ̀ ní bọ́jà. àyàn gbè mí ló kọ rẹ̀ àyàn gbè ń gbà kan àmọ́ bìrí ni gbogbo ẹ̀ yí padà. kò síbi ìwọ̀n ìmú mi jáde lọ mọ wẹ́sẹ́ orí gan ló wọ̀n rẹ mi. ìlú àgídìgbò tó jogún lọ́dọ̀ àwọn baba ńlá baba rẹ̀ ńkọ́. ilé jó ti gbogbo olù tí ò sílù kankan mọ́. gbogbo gidi mọ́ wọ́wé kì í ṣe bí ìtọ́pẹ́.